méjì èkuru ò sí. èyí tó bá ti lépo tó níyọ̀ ọ̀lẹ ni wọ́n ń pè é. Ṣẹ̀gilọlá jẹ́ oníṣòwò aṣọ òkè ní ìlú Májẹ̀ntẹ́ ní nǹkan bíi ọ̀rúndún mẹ́ẹ̀ẹ́dógún sẹ́yìn. ẹlẹgbẹ́ rẹ̀ ò sí lọ́jà ọba, òun ló ní ìṣọ́ aṣọ tó tóbi jùlọ nílùú náà àti àwọn ìletò tó yí ká. nǹkan bíi ọdún 5 sẹ́yìn ló tẹ̀dó sílùú Májẹ̀ntẹ́ tí ò sì sẹ́nì kankan tó mẹyẹ tó ṣú. Ṣẹ̀gilọlá jẹ́ omidan tó rẹwà lọ́pọ̀lọpọ̀, ó dára bí egbin, ó ga níwọ̀n ẹsẹ̀ bàtà 5, ẹ̀rín ẹnu rẹ̀ a sì máa dáni lọ́rùn. àwọn kan á máa dọ̀wẹ́kẹ̀ pé bí wọ́n bá fi Ṣẹ̀gilọlá síwájú ogun, ẹwà rẹ̀ ó jẹ́ káwọn ọ̀tá ó jọ̀wọ́ ara wọn fún un. àwọn mìíràn á tún máa pé ẹ̀rín ò jọ kó ná nítorí pé ẹ̀rín ò dá lẹ́nu rẹ̀ rí, tẹ̀rín tọ̀yàyà ní fi ń tajà lọ́jà ọba. ohun kan tó tún ya Ṣẹ̀gilọlá sọ́tọ̀ láàrin ìlú náà ni pé ó ní ohùn tó dùn bíi tolóbùrò, kò sì sẹ́ni tó ní irú ohùn aládùn bíi tiẹ̀. a máa fi orin dá àwọn oníbàárà rẹ̀ lára yá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. gbogbo àwọn àpọ́n ìlú Májẹ̀ntẹ́ àti àwọn ìletò tó yí ká ló fẹ́ fi ṣaya, àmọ́ Ṣẹ̀gilọlá ò wọ̀dọ̀ wọn rárá. èsì rẹ̀ fún wọn sì ni pé bí ẹ bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ni ó mọ̀ fi lélẹ̀. kódà àwọn lọ́balọ́ba àti lóyèlóyè náà gbẹ̀yìn pé àwọn fẹ́ fi ṣaya, àmọ́ ọ̀rọ̀ gbogbo wọn dàbí ìgbín tó wá ẹ̀jẹ̀ lọlé akàn ni, bó ti wọlé ni yóò jáde. Ṣẹ̀gilọlá ní ẹ̀gbà ọrùn idẹ kan tí ò já lọ́rùn rẹ̀ rí. ẹni bá fẹ́ rí pípọ́n ojú rẹ̀ ni kó fọwọ́ kan ẹ̀gbà ọrùn náà. Ṣẹ̀gilọlá ó pe iná sọ̀kalẹ̀ lọ́jọ́ náà. ọ̀kan nínú àwọn àpọ́n tó fẹ́ fi Ṣẹ̀gilọlá ṣaya ni Fálékè jẹ́. Fálékè nífẹ̀ẹ́ Ṣẹ̀gilọlá lọ́pọ̀lọpọ̀ bí ojú ti ń fẹ́ràn imú. ó sì bẹ̀rẹ̀ sí ní ṣàárẹ̀ ìfẹ́ nígbà tí Ṣẹ̀gilọlá ò gbà láti ṣe tiẹ̀. Ifádípẹ̀ tí í ṣe bàbá Fálékè bá ọmọ rẹ̀ lọ́jọ́ kan níbi tó ti ń ṣòjòjò. ó bi í pé èmi ló dé, èyí ò sì dáhùn pé Ṣẹ̀gilọlá ni. ó wí fún bàbá rẹ̀ pé ọtí ìfẹ́ Ṣẹ̀gilọlá ń pa òun bí ẹmu ògidì. ó ní ó ń dá òun lọ́rùn bí àlùkò ti ń dá ọsùn lọ́rùn, òun sì fẹ́ jẹ́ kó ṣe tòun bí lèkélèké ti ń jẹ́ òòfún ẹfun. ṣebí òdu Ṣẹ̀gilọlá kì í ṣàìmọ̀ fólókó Fádípẹ̀. Ifádípẹ̀ mọ Ṣẹ̀gilọlá dáadáa, ó sì mọ̀ pé kò gbà fún ọkùnrin kankan láti fi ṣe adé orí. eléyìí jẹ́ kàyéfì fún un, ló bá pinnu láti túṣu désàlẹ̀ kòkò. kò ṣèyí láti wá àwáfin Ṣẹ̀gilọlá nìkan, ṣùgbọ́n nítorí ọmọ rẹ̀ Fálékè tó ń ṣàárẹ̀ ìfẹ́. Ifádípẹ̀ wọlé awo lọ, ó sì lọ bilẹ̀ léèrè, àmọ́ ohun tí ó rí kò ṣeé fẹnu sọ. èèmọ̀ rèé o, ni bàbá awo ké síta.